So èyí tó kàn nínú ètò wa ń sìn ní ìrírí ayé. Láti ṣe ìrírí ayé fún wa lẹ́nu, láti sọ ìrírí ayé fún wa lẹ́nu, àwọn bàbá wa, àwọn ọ̀jọ̀gbọ́n wa, àwọn olùkọ́ wa, àwọn ọ̀mọ̀wé wa, àwọn báwo ṣe sọ lọ́ọ̀yà ní Yorùbá, àwọn amòfin wa, àwọn ni àwọn tó darí ètò ọkọ̀ mọ́ṣáláṣí community kó tó di pé irú àwọn àbáyé gbọ́júmọ́ kó tó di pé àwọn míì tẹ̀dá ayé kó tó di pé àwọn gbọ́júmọ́ nǹkan tó jẹ́ mùmí ni àwọn náà ti ń darí ọkọ̀ community. So alhamdulillah ní èní ìtókàn náà ni ìrírí ayé. Okay, so ìtókàn ní ìrírí ayé, alhamdulillah. So ká tó bẹ̀rẹ̀ ló máa share fídíò kan tí ó fẹ́ sọ nípa nǹkan tá a máa sọ nípa ẹ̀. Alhamdulillah. Sharaf, tẹ́ bá ti rí fídíò rẹ̀ jẹ́ kí n mọ̀. Yes, mo ti rí. Ti rẹ ẹni tó dé fìlà ṣé gọ̀bì ni àbí kí lórúkọ fìlà yín? Ibi ẹlẹgbẹ́ Yorùbá ni. All right, so tí bá ti play lẹ́yìn ìgbà tí bá play fídíò yìí tán ni a máa bá àwọn bàbá sọ̀rọ̀. Mo kọ́kọ́ fi gbogbo agbádùn fídíò yìí, ẹ jẹ́ ká gbọ́. Bẹ́ẹ̀ni. Kí ló á bẹ́ẹ̀ni. Kí ló á dé tó sọ pé ò fowó kí n kówó sẹ́ẹ̀rí ọwọ́ pé màrán ló ń fẹ́? Bàbá ẹ kú àgbà. Ṣé rí yàtọ̀ sí bẹ́ẹ̀mi ṣe máa ń rí tẹ́ ẹ máa ń fún àwọn èèyàn lówó tẹ́ ẹ máa ń ṣe láàánú ṣèrànlọ́wọ́ fún ọ. Màá tún máa rí lọ́pọ̀lọpọ̀ ìgbà tẹ́ ẹ bá ń gba àwọn èèyàn yànjú tẹ́ ẹ fún ọ mọ̀ràn. Ìmọ̀ràn yìí a sì máa ń ṣe wọ́n lóore. Mo wá wò pé lóòótọ́ iṣẹ́ 20 ọdún ni owó mi ti ń bẹ ńlẹ̀ yìí. Àmọ́ ìmọ̀ràn yín ó lówó ra lójú mi, ó ṣe iyebíye. Ìdí rẹ̀ tí mo fi pé ìmọ̀ràn àgbà ni mò ń fẹ́. Ìmọ̀ràn àgbà ló ń fẹ́. Ìmọ̀ràn àkọ́kọ́ rèé o. Akíntọ́lá. Ó bá mi. Mọ́ báyàn sẹ́bùrú ọ̀la o. Kọ́ mọ́ sẹ́bùrú ọ̀la. Mọ́ kánjú mọ́ aṣoǹkó láyé. Ó lè wò pọ́nà kan lọ́jìn yìí. Èyí jìn pọ̀. Ọ̀nà míì rèé tí ò jìn pọ̀. Ká gbabẹ̀ kó lè tètè yá. Má dánrú ẹ̀ wò. Torí bá a ṣe wáyé páàrí làárí o. Bàbá ẹ pé kí n mọ́ sẹ́bùrú ọ̀la. Bẹ́ẹ̀ ni. Kí n mọ́ lo kánàkò. Mọ́ lo kánàkò, kálòkò kò sí. Torí pé àti ṣẹbọ àti ṣe ègùn bá ti wáyé páàrí láàrin. Bẹ́ẹ̀ ni o. Kí n mọ́ gbàbùjá, kí n mọ́ gbẹ̀bùrú. Mọ́ gbẹ̀bùrú o. Mo gbọ́. Ìmọ̀ràn kejì rèé o. Má ṣe òfin tó tó o. Pé gbogbo nǹkan lójú mi gbọ́dọ̀ tó. Ibi eléjù abáfẹ́ kọ́ mọ̀mọ́, ibẹ̀ ni kọ́ mọ̀mọ́. Wọ́n sọ pé dandan lá gbogbo nǹkan lójú ẹ gbọ́dọ̀ tó. Kí n mọ́ sọ̀fin tó tó. Má sọ̀fin tó tó. Kí n mọ́ sojú mi ó tó. Má sojú rẹ ó tó. Ọ̀rọ̀ tí ọkàn mi má dá sí. Èyí tọ́pọ̀ ọ̀gá kọ́ lọ́ra láti dá sí. Ọ̀dà mo gbọ́yùn náà. Ìmọ̀ràn kẹta rèé o. Má máa bínú. Tínú bá ń bí ọ, wá gbogbo ọ̀nà tó fi fúnra rẹ̀ ń sùúrù. Bọ́n bá ń bínú torí nǹkan bínú, wọ́n ṣèpinnu ńgbà náà o. Kó o ní sùúrù débi pé káwọn tọrọ òye kí wọ́n máa rò pé òye sọlọgbìn èèyàn. Kó o máa fi wà bí òmùgọ̀, ṣe sùúrù. Fi wà bí ẹni tí ọ̀gbọ́n fi ṣe sùúrù.
Alhamdulillah, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa. So wọ́n ti àwọn ní fídíò tá a wò yẹn wọ́n gbà wá nímọ̀ràn lóríṣiríṣi nítorí pé èmi ò kì í ṣe ọ̀jọ̀gbọ́n. A máa pe àwọn bàbá wa tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tí wọ́n máa là wá lọ́yẹ̀ pé kí ni nǹkan túmọ̀ nǹkan tá a gbọ́ yẹn. Lẹ́yìn yẹn náà a máa béèrè nípa ìgbésí ayé tiwọn náà nítorí pé ìgbésí ayé wọn a rí pé ẹ̀kọ́ tí fídíò yẹn kọ́ wa a rí ẹ̀kọ́ yẹn nínú ìgbésí ayé tiwọn náà. So lọ́rọ̀ kan sì a máa pe àwọn bàbá wa ọ̀jọ̀gbọ́n wa, our father, our elder, Attorney O J Lawal. Assalamu alaikum, sir. Wa alaikum salam, wa alaikum salam. Ẹ kú ètò. Yes, sir. I ṣe púpọ̀, sir. Mo A rí wá tún- pé fídíò yẹn, sir. A rí pé nǹkan mẹ́rin la rí mú nínú fídíò yẹn tó advice mẹ́ta náà sọ but nǹkan mẹ́rin so mo ní fẹ́ kí n máa analyse ẹ̀, sir. Ẹ bá tẹ́bà mind ẹ bá kọ́kọ́ analyse kẹtọ́ àsọ pàtì ìgbésí ayé yín, sir. Ní nǹkan tí gbogbo àjèjọ fi ojú rí kọjá nísìn fún àǹfààní àwọn ọmọ wa tó jẹ́ pé wọ́n pọ̀ lórí ètò yìí tó gbọ́ èdè abínibí yìí. Màá yan ní òyìnbó díẹ̀, màá ṣẹ̀ wá ṣe àlàyé ẹ̀ ní Yorùbá fún àwa tó jẹ́ pé Ọlọ́run ní pé ká gbọ́ èdè yìí, ká gbọ́ lágbọ́yé. Fún àǹfààní àwọn ọmọ wa, I'm going to really start this program by tending to you, by letting you all enjoy what we have just watched. What we've just watched is a narrative of a gentleman who worked for his boss for 20 years. In the olden days, you don't get your money every month. If you are an apprentice and you're working for your boss, your boss will keep your money for the years that you have worked. And when the time comes to get your freedom, they will give you your freedom and they will give you the money. This gentleman, when it was time for him to get his freedom and move on with his life, he now opted not to take the money, but will prefer to get the advice from the boss. And the boss asked him the question, the master, let's use the word they're using then. The master asked him the question, why do you want to forfeit all your money that you've served me for 20 years just for the advice that you're going to gain from me? And his response is very remarkable in explaining to the boss that the reason why I will prefer the advice is because, yes, the money is only for 20 years, which if I take it from you now, I will finish it in no time. But the wisdom and the advice I'm going to get from you will last me for a lifetime. And that makes it very important for all of us to listen and see whether we can benefit from the advice the master gave to the apprentice. The first advice that the master gave to the apprentice, if you will remember the video, is that you should not look for a shortcut in anything that you do. You should not look for a shortcut, because anytime there is a shortcut in anything that you do, it limits you. It limits you and it does not allow you to get the breadth and the depth of what you're supposed to get. In that process, you are not serving yourself well. You are not serving yourself well, because you're going to have a limited knowledge of what it is when you try to use the shortcut. And it's not only in education, even in our work, the job we do. When we don't go out to have a good understanding, a breadth of what we want to work on, or to get the best of training for what we want to work on, we're going to be very limited. And many of you that had the opportunity of sitting with me, Hassan, if you're on the program, you will remember this. We used to have a program in the masjid, we call it YMDC, Young Muslim Din Camp. It is where we teach all of you about this particular concept of how you do not try to limit yourself or limit your knowledge or cut down on what it is that you must do.
That's number one. And the gentleman asked, the apprentice asked the master, he said, you know, in that sense, you're asking me not to do anything that, you know, would, you know, shorten the period of what I'm supposed to do. Do not try to shorten what's supposed to take you a long time. And we use this as an example when we're teaching kids, even academically. Nowadays in law school, there is always going to be a little book that says this is the short format of this course. Yes, the short format will give you the points that you need to know, but what you are missing from that one is the story or the history behind that short format. Therefore, for all our young generation, I will encourage you very much on that particular topic. Try as much as possible to really get yourself to have a good understanding, a full understanding, a comprehensive understanding of things before you move forward. That is number one. The second advice that the gentleman got from the elders in that video that you watched is they tell him to also try as much as possible not to look for wealth quickly in a short format. This one is something that many of you have seen in this community already. I don't think we need to belabor that. There is no shortcut. When you go to work, you make your money. When you set up your business, you have to do a very good business planning before you can really put it to work. You just don't wake up one morning and say that, you know, this is the business I want to do without doing a full-fledged planning, comprehensive planning. It's when you have a planning for what you want to do that the success will come, and it will allow you to address areas that you did not think of before. When you sit down and you seek assistance, you seek people that can guide you through, those are the things that will help you. The second point that they mentioned in there that is really very crucial that I will ask all of you to be conscious of is that never get upset or angry behind reasonableness. What does this one tell us is basically patience. Patience. You know, in Islamic way, you will notice that when they talk about patience, they talk about sabur and shakur, patience and steadfasting. You have to have both. When you have patience, patience by philosophy is where you tolerate things to the positive area that you want to get. Many of us nowadays, when things are not going the way we want, we get upset, we abandon it, we don't give it the patience and the perseverance and the steadfastness that it needs. When we learn to plan things and we have patience with it, and we have the perseverance to believe that we can accomplish it, it will be accomplished. If we look at the Quran, it tells us in one of the ayah in Surah Al-Baqarah, Almighty Allah says, my blessing will come to those who have patience, persevere, and pray to me. And that patience and perseverance is really the third item that the master shared with the apprentice. The second one that we don't want to overlook also is, where we need to learn to focus. Don't get yourself inquisitive in other people's business. Many of us nowadays, we get so busy with other people's business, we forget our own, or we don't focus on our own. And as you can see, that advice is said, listen, be focused. Don't make yourself to be an inquisition. Don't be too inquisitive. There is nothing wrong to be a good citizen. That is to care about your brother. But let your caring be positive. Don't let it be negative. When it's not positive, that becomes inquisition. When it's positive, that is you becoming a good citizen, a good Muslim. Because even Al-Islam asks us
to take care of our brother as are we going to take care of ourselves. But it doesn't mean that we should be backbiting on our brothers. Therefore, all the lessons that we saw in that video is already a lesson that we've been hearing for our Imam. Now, allow me to now go back to my language for my mother's Towa Nikale. Emma Binu Peta Omola Okoshe, Bobuano la Ijowo video yi. Nǹkan mẹ́rin ló kọ́ wa lẹ́kọ̀ọ́ ńbẹ̀. Gbogbo àwọn ẹ̀kọ́ tá dẹ̀ kọ́ ńbẹ̀, àwọn ẹ̀kọ́ tó jẹ́ pé àwọn imam wa náà ti máa ń bá wa sọ ni. Bẹ̀tì bá nǹkan tó jẹ́ pé kó jẹ́ pé gbogbo ẹ̀ papọ̀ sójú kan yìí, ó jẹ́ nǹkan àǹfààní tó jẹ́ pé a gbọ́dọ̀ fi tóra wa létí, tá gbọ́dọ̀ share pẹ̀lú ra wa. Alákọ̀ọ́kọ́ ọbẹ̀, kí ni alàgbà yìí kọ́ látọ̀dọ̀ master ẹ̀? Master ẹ̀ gbà níyànjú pé kó má bá wọn ṣẹ́bùrú ọlà. Ìtumọ̀ ṣẹ́bùrú ọlà ni pé ká máa wówó níbi tí ò yẹ ká wá sí. Gẹ́gẹ́ báwọn bàbá wa ṣe sọ́nà ọjọ́ náà lọ́hùn, wọ́n ní ẹ̀dá tó bá kánjú jọ Olúwa lọ ni á ṣògùn kọjá kádàrá. Nígbà téèyàn bá dẹ̀ ti wà kò sí ọ̀nà téèyàn fi ń ṣẹ́bùrú ọlà ju pé kó máa wá gbogbo nǹkan tí ò yẹ kó ṣe, kó máa wówó lọ́nà tí ò yẹ kó wá, kó máa lu àwọn ẹ̀dá ẹlòmíì ní jìbìtì, ẹ̀bùrú ọlà nìyẹn. Olúwa bò ní jẹ́ káwa bá wọn nípìn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ìmọ̀ràn tí bàbá yìí fún alàgbà yìí, òun ni pé kó má gbẹ́rù ẹlẹ́rù kó fa tiẹ̀ dání. Kò ní kó má ran ẹlòmíì lọ́wọ́, bẹ̀t ó ní kó má gbẹ́rù ẹlẹ́rù kó fa tiẹ̀ dání. Kó má wà too inquisitive. Kó gbìyànjú, kó má mọ̀ọ́rọ̀ ọlọ́rọ̀ kó dì dání. Ẹ̀sìn ò ní ká má ran ẹlòmíì lọ́wọ́, bẹ̀tì ẹ̀sìn ò gbà wá láyè pé ká mọ̀ọ́rọ̀ ọlọ́rọ̀ ká wá gbé yẹn sórí. Ká má tọ́jú tiwa. Àbí ká má tọpinpin nǹkan tí ò yẹ ká tọpinpin ní tí ó kàn wá. Olúwa bàbá mẹ́rù tiwa náà dúró. Ẹlẹ́ẹ̀kẹta tó fi tó wa létí ń bẹ̀, òun ní pé ká ní sùúrù. Wọ́n ní ká ní sùúrù nínú gbogbo nǹkan. Àwọn bàbá wa tiẹ̀ fi tó wa létí ńjọ́ náà lọ́hùn pé ẹni tá à ń pè lágbàlẹ̀, ẹni tó gbọ́ tó ṣe bí aláìgbọ́, ẹni tó rí tó ṣe bí aláìrí, ẹni tó rí tí ò tún bí wọ́n tó tún fi mú sùúrù dání, òun là ń pè lágbà. Fẹ́ni tó bá ní sùúrù, ohun gbogbo ló ní. Kìnìún wá ń ṣe pé kò ní sùúrù nìkan ní gbogbo ọ̀nà tiwa gangan ní ìtó bá wa gangan lára wí ni pé ká ní sùúrù ká dẹ̀ tún ní àmúmọ́ra. Ká ní sùúrù, that is patience, ká dẹ̀ ní àforítì àbí àmúmọ́ra, that is steadfastness or perseverance. Gbogbo àwọn nǹkan tó fi tó wa létí nínú fídíò yìí, àwọn nǹkan tó ṣe dandan fún wa tó lè mú gbèsè ayé dùn ni. Ní ìtọ́lọ́run ti ní ká pín pẹ̀lú ra wa láwọn tọ́lọ́run ti ní kọ́ gbọ́ mi. Bàbá mi ṣe lálàyé pé gbogbo àwọn nǹkan tá a kà sílẹ̀ yìí ṣe ó lè má sọ ẹ́ dolówó, bẹ́ẹ̀ ni kò ní mèkẹ́ lólòṣì tó bá ní lọ́wọ́. O lè má nírú owó rẹpẹtẹ, bẹ́ẹ̀ gbogbo ìgbésí ayé ẹ̀ èyí tó máa jádùn tó máa lóyin ni. Olúwa bá ṣe bẹ́ẹ̀ fún gbogbo wa. Àbọ̀ mi rẹ̀ o. Ẹ ṣé gan sà, gbogbo ẹ̀ náà ni ẹ ti sọ kalẹ̀ yẹn fún àwọn tí wọ́n wá fẹ́ gbọ́. Èmi personally èmi náà benefit nínú ẹ̀. Nígbà tí mo rí fídíò yẹn, ó ṣe mí bákan mo ní mo láti jẹ́ kí gbogbo èèyàn rí fídíò yìí. Dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn bàbá ti ṣàlàyé fídíò yẹn fún wa. Nítorí pé fídíò yẹn tá bá wò Ìbàdàn accent náà fi sọ, wọ́n ní má ṣẹ́bùrú ọlà. Ọláwálé ṣe wà lórí ètò. Èwo náà àwọn Ọláwálé. Èwo náà àwọn Ọláwálé. Ọláwálé tó ń sọ̀rọ̀ yìí náà ni. Wọ́n ṣẹ́bùrú ọlà mo ń sọ fún ọ. Ok, ẹ ṣeun o. Wọ́n sọ fi tó tó. Ok, ẹ ṣeun. Mashallah. So ẹ ṣe pọ̀ sà. Ìsọ fún mọ́ mi náà. Ìsọ fún mọ́ mi. Alhamdulillah, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo náà la mọ̀ bàbá wa pé àwọn ògbóǹtarìgì ni wọ́n, àwọn ni leader ní community wa àti ní Houston náà.
generally nípa law wọ́n kà òfin not pé wọ́n kà òfin nìkan wọ́n tún ka engineering mo dà pé wọ́n tún gbọ́ pé wọ́n ti ṣe PhD. Assalamu alaikum Sheikh. Alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Oh, Sheikh. Okay. All right. So, alhamdulillah. So, Dadu Awoje, mo gbọ́ pé ń ka PhD ní kíni sá, ẹ jẹ́ rán mi létí sá. Ibi tó bá ti gbọ́ náà ni kò bí wọ́n èèyàn ń gbọ́dọ̀. Red card. Ẹ̀dẹ̀ checkmate mi bẹ́ẹ̀ yẹn. Red card. Èèyàn ń gbọ́dọ̀ di ọ̀rọ̀ ibi tó bá ti gbọ́ náà ni kò ti bẹ̀rẹ̀ pé mò ń kà wọ́n á dẹ̀ ṣàlàyé pé bí mo ṣe ń kà. Èmi mọ̀ pé mi ò sí níléèwé ìbá nǹkan tèmi mọ̀ nìyẹn. Ọmọ ìpínlẹ̀ ọ̀gbọ́dọ̀ máa sọ ṣàkóso àmàgbà ṣùgbọ́n orí yan kàn kìsà. Alípẹ̀ ẹ̀ka engineering ẹ̀ka accounting ẹ̀ka law ó ga. Ẹ̀jẹ̀ ṣàlàyé àrà yẹn fún torí iná ẹ̀ sọ ká má ṣẹ́gun rọ̀ ọ̀la ẹ̀jẹ̀ má bínú. Bẹ́ẹ̀ni, mo máa gba gbogbo àwọn tí àìjọ ń gbọ́ra láàárọ̀ yìí. Kì í ṣe pé ohun èmi náà bẹ́ẹ̀ ṣùgbọ́n bí ìlú bá ṣe dún lèèyàn ṣe máa ń jó. Bí ìlú bá ṣe dún. Nígbà tí àwa délùú yìí a wọ̀lú yìí pẹ̀lú owó ìjọba ni pẹ̀lú scholarship láti wá study petroleum engineering. Nígbà tá a máa fi parí bachelors àti masters industry engineering ní 1981-82 ó ti dojúrú. A padà lọ sílé pé bóyá ìjọba tètè fún wa níṣẹ́ a fìyàwó lẹ́ǹbí àsúré lọlé pé bàbá gbaṣẹ́ lọ́hùn a lè jókòó. Fódìdí oṣù 5 ni mo fi wà lẹ́kọ̀ọ́ tíjọba ò tiẹ̀ rí tèmi rò mo bá fi padà wá bí. Nígbà tí mo padà wá yẹn tí ò síṣẹ́ a tún padà sí school láti lọ ṣe MBA nígbà yẹn. Nígbà tá a ka MBA tán a ríṣẹ́ a bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ bẹ̀ kò dàbí engineering. Engineering ni gbogbo ọkàn mi ìwà náà ẹ̀. Gbogbo àwọn ibi tá a dẹ̀ ń ríṣẹ́ engineering sí kì í ṣe l'Amẹ́ríkà. Ìyẹn tún di ọ̀rọ̀ ọjọ́ mi pé wọ́n kàn tí ẹ̀ ń wé pé orúkọ yẹn Iriri Lawal wọ́n lérò pé Indian ni mí tó bá pè mí fún interview tó bá ti rí pé dúdú ni mí àwọn ní ṣe technician job ni mo wá fún. Because a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìwé yẹn Ọlọ́run fi rọ̀ wá lọ́rùn nígbà tá ń kà because tó bá ní wọ́n kó àwọn tá ìjọ ṣe master sílẹ̀ àmọ́ believe pé I was ranked number 2 in the school and the testimony reflected that. Therefore gbogbo bí tí n bá send ẹ̀ sí wọ́n máa kọ́kọ́ gbé yẹ̀wò wọ́n máa ń lérò pé bóyá Indian ni ẹni tó ní ni because orúkọ yẹn jọ ti Indian. Nígbà tí n bá débẹ̀ lọ máa bi mí pé ṣé technician ni mo wá fún. Mo bá fi jókòó síbi tí mo ti ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí clerk ìjọ náà lọ́hùn. Ìkànnù àwọn ọ̀rẹ́ mi ló ń halẹ̀ yìí pé accounting lè ju engineering lọ. Mo ní accounting lẹ̀ mo lè parí ẹ̀ láàrin ọdún kan. Ibi tí betting accounting ṣe wáyé àmọ́ parí class yẹn láàrin ọdún kan mo dẹ̀ ṣe exam yẹn lẹ́ẹ̀kan mo pass ẹ̀. Nígbà tí mo pass ẹ̀ tán mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi òun náà pass òun lọ jẹ nísìn òun ni CFO Baltimore County ní Baltimore. I worked here at Methodist Hospital fún ọdún méje. I became the first black to serve in administration fún ọdún mẹ́ta nínú ọdún méje yẹn kó tó di pé mo wá get out. Nígbà tá a jáde a bẹ̀rẹ̀ sí run accounting firm tiwa láàrin pé ní 1991 láàrin pé à run accounting firm wa àwa mẹ́ta la wà níjọ́ náà lọ́hùn. Èmi Mr. Boluwaji Omodele, he only the first
CPA ní town yìí in 1978. Àwọn ti gba CPA. And àwa àtàgbà tí wà ní 90, àwa náà ní 80 something, àwa náà join wọn pẹ̀lú ìkànnú àwọn ọ̀rẹ́ wa, ó já wa mẹ́ta ni a run CPA farm yẹn for many years. Ngbà tó máa fi di 1994, the accounting industry also experienced its own problem, or go from big 8 to big 6. Therefore, ngbà tó the big 6, a rí income wa to go from a 7-figure to 6 figures, down, really down. Ó dẹ̀ ti mọ̀ pé owó ló máa ń bojú ọ̀rẹ́ jẹ́. Ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí níjà pẹ̀lú ra wa. O lè náró owó ìbáyìí fún nǹkan báyìí, o lè ṣe lé fún nǹkan báyìí. Ibẹ̀ ni èmi ti jáde. Nígbà tí mo kúrò láàrin partnership yẹn, mo wá wò títí pé kí la tún fẹ́ ṣe o. Ní bá fi padà sí law school ní 1993, parí law school, in 1996, early 1997. Láàrin pé a wà ní law school yìí náà ni ìyàwó àkọ́kọ́ mi sick pẹ̀lú cancer. Ọdún 4 la fi tọ́jú cancer. Pé mo parí law school, mo get licensed. Níyàwó náà ṣaláìsí. Kí ni nǹkan tó mú mi mú yẹn jáde ni pé ó wà lára àwọn tó gbà mí níyànjú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ fúnra láàárọ̀ yìí. How you stay focused. Kò sí bí ẹ̀dá ṣe máa wà tí ò ní ní àwọn àgbélébù, tí ò ní ní àwọn nǹkan tó máa jẹ́ challenges fún, tí Ọlọ́run tó bá ti gbé lé ẹ lọ́wọ́, ó ní tóun bá gbé fún ẹ, òun náà lè bẹ́ gbé. Tẹ́dá bá wà tí ò bá dákẹ́ àdúrà tó dẹ̀ ní focus, things becomes easier, and it becomes more positive to handle, Nínú yẹn náà nínú ẹ̀ náà ni pé à ń tọ́jú ìyàwó tó sick, tẹ́mi náà wà níléèwé. Nínú ẹ̀ náà ni mo ná ọmọ 5 tí gbogbo náà wà níléèwé. Nínú ẹ̀ náà ni mo tọ́jú ìyá ìyàwó táwọn náà ní cancer ńgbà náà níjọ́ náà lọ́hùn. Therefore, àwọn tó ní cancer 2 ni mo ń tọ́jú nílé. Èmi gan wà níléèwé, àwọn ọmọ wà níléèwé. Mo dẹ̀ tún níbi iṣẹ́ tí mo ń run. Ìgbà yẹn mo ní business kékeré kan. Gẹ́gẹ́ báwọn bàbá wa ṣe kọ́ wa, wọ́n máa ń jẹ́ ká mọ̀ pé ẹ̀dá ò ní gbàdúrà pé kóun dàgbà, kó dùn máa rí tó máa rí bí ń bẹ̀. O lè ṣàdúrà méjèèjì. Ádà kó má dàgbà kójú ẹ̀ má rí, àbí kó dàgbà kójú ẹ̀ rí. Ara àwọn ìtọ́nà ní kí àwa rí nìyẹn. Èyí tá wá kà lẹ́yìn law, ní which is the masters in law, mo kàn fi yẹn ṣàṣejù ni. Ìyẹn mo ṣe kà lẹ́nu bí ọdún 5 sẹ́yìn to get LLM in taxation. Bẹ́ẹ̀ mo gbọ́ sà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alhamdulillah. Ẹ ṣé púpọ̀ sà. Ṣé gbogbo náà rí pé bàbá wa ọ̀jọ̀gbọ́n ni wọ́n, ọ̀mọ̀wé ni wọ́n, advice pọ̀ lọ́wọ́ ní tó lè fún wa. Ṣùgbọ́n àwọn àsìkò ń sìn nítorí pé a ti mọ̀ pé family alakaye wà packed. So nǹkan tó máa ṣe ni pé akọ̀fí lè ṣe teaser ni. Tó bá di inshallah, mọ̀ kí àwọn bàbá wọn ní kọ̀rọ̀ sí wa lẹ́nu inshallah. Tó bá di next family alaka, àwa gbé ọ wá béèrè gbogbo nǹkan tó ti wà lọ́kàn wa. Ṣé rí wọ́n ti sọ pa àwọn family wọn aláàkọ́, ìyàwó aláàkọ́ rádà, ìyá sọ pa ìyá ìyàwó wọn, wọ́n sọ pa àwọn ọmọ 5. Ọ̀rọ̀ sì kọjú yẹn lọ, wọ́n tún máa sọ pa ìyàwó tó ń sin àwọn màmá tó àlẹ́ pẹ̀lú wọn sìn, àti gbogbo àwọn ọmọ tó ń tọ́jú. Àwọn bàbá yìí wọ́n tọ́jú, kò ṣe àwọn 5 yẹn nìkan tó sọ, wọ́n tọ́jú gbogbo àwọn tẹ́ẹ̀rí yìí àti àwọn tí ẹ̀rí gan, wọ́n tọ́jú wọn náà. So inshallah next family ahlaka tá máa ṣe ní September, a máa gbé wọn wá, wọ́n wá sọ gbogbo ẹ̀ dáadáa. Nítorí pé a ti lò bí 30 ìṣẹ́jú minutes or more nísìn fún segment yàdẹ̀ láti lò only 30 minutes ni. So inshallah, next family alaka, we're going to bring our dad again, and he's going to give us a lot of advice from his wealth of experience.
Thank you very much, sir. Jazakallah khair. Thank you so much, you know.